adeyemo. Òòṣà. Igboho òòṣà ó Abadami. Èèyàn ọmọ ikọ̀ mẹ́dọ̀ mẹ́yọ̀ náà ni. Kẹ́yìn ọmọ Yorùbá kẹ́ máa gbọ́ gbogbo àgbáyé kẹ́ máa gbọ́. Àwọn wà lẹ́yìn àti àwọn bàbá tí wọ́n fídíò yìí. Àwọn alágbára wọn wà lẹ́yìn wọn. Àwọn bàbá wọ̀nyí náà sọ pé àwa ni bàbá ọmọkọ́mọ àwa sì ti gbà. Ṣùgbọ́n ọmọkọ́mọ ti wá dọmọ rí báyìí. Ọmọkọ́mọ ti wá dọmọ rí. Pákí ńláńlá ni. Torí ẹ̀ ńkọ́ kí gbogbo ẹ̀yin Yorùbá Nation. Àti gbogbo ọmọ Yorùbá lápapọ̀. Tẹ̀sí support Nàìjíríà. Àjọ ń lọ ní o, no going back. Àjọ ń lọ ní o, no going back. Àti àwa gbọ́ pọ́n ní pé Tinubu ní pé tí wọ́n bá ti fóun ní tíkẹ́ẹ̀tì. Wọ́n ní Tinubu sọ pé tí wọ́n bá fóun ní tíkẹ́ẹ̀tì. Òun bọ̀ Yorùbá Nation. Ọlọ́run á ṣe. Kó wá tó lẹ́yìn wa. Wọ́n ò ní fún ní tíkẹ́ẹ̀tì kó máa bọ̀. Wọ́n ò ní fún. Torí Yorùbá ni kò lè rí gbà. Tó bá sì rí gbà PDP àtakò. Tó bá dẹ̀ gbọ́ waste owó ni. Ó tẹ̀ tí ń waste owó torí truck bíi mẹ́wàá àti tó kún fún ráìsì táwọn ò rí jẹ tó ń tà ní 35,000 naira. Òun lòun gbé lọ sáwọn lọ bá wọn ní north. Tó tún lọ ń pín mọ́tò. Mọ́tò èmi làwọn tó jẹ́ àwọn baba ńlá Range Rover tó strong gidigidi ní north. Kó máa bọ̀ ọmọ Yorùbá ni àtànù. Ó máa tò lẹ́yìn ni. Kó wá tò lẹ́yìn. Á tò lẹ́yìn ni. Kò lè wá síwájú. Ẹ̀yin ọmọ Yorùbá ọ̀rọ̀ yẹn á gbà o. Àṣẹ. Ẹ wo small yẹn. Jubril aláṣẹlá. Small number 1 ní ìwà. Ọlọ́run á sì dá ẹ. Máyégún rè. Bó ṣe wà yìí, ó kéré lóòótọ́ ṣùgbọ́n number 1 ni o. Gbogbo ẹ̀yin tí ẹ ti mọ̀ àti ẹ̀yin tí ẹ ò tí ì mọ̀. Ẹ máa bá wa recognize ẹ. Ẹ bá a ṣàdúrà fún. Ikú ò ní pa, àrùn ní gbé èdè. Ìṣèkọ̀ ò ní ṣe. Ẹni bá ní nǹkan kan ṣe, ṣèlú máa rí. Ó ti rí bẹ́ẹ̀ o. Àtọwọ́ àtàwọn ẹgbẹ́ ìtọ́jọ́ ń káàkiri. Àwọn ọ̀rẹ́ àwọn ẹgbẹ́ gbogbo wọn jọ dìlúmú o. Wọ́n jọ dìlúmú ni o. Àwọn ọmọ gbowó rèé o. Ìlú wa ní ìbànújẹ́ o. Àṣẹ o. Àwa dúpẹ́ lọ́wọ́ bàbá chief. Sunday Adeyemo Igboho òòṣà. Bàbá olóyè. Bàbá olóyè. Májàsọ́lá. Abadami. Ajáwé fi ti bọ́ ṣe anáwọ́dẹ ní tẹ́wọ́. Arálàwà jẹ́ ọmọ Onítòṣì láéláé. Ọmọ ogun làwà. Bẹ́ẹ̀ni. Oṣù ọ̀pá. Oṣù ọ̀wọ́n dúró dédé. Nígbà tí ètò ibẹ̀ sí lọ, wọ́n fẹ́ máa pè àbílà fẹ́ máa fi ṣẹ́gbẹ́ òkùnkùn àbí kíní kan. Ọlọ́dẹ wa ṣe pé ìyanu ṣẹlẹ̀. Ìyanu ṣẹlẹ̀. Ó yẹ pé wọ́n wá ọmọ burúkú náà gbà tẹ́lẹ̀. Wọ́n á sọ wá di olú ọmọ. À ń bọ̀ bá ṣe àǹbájọ́ èsì ìpàdé tí títà àti respect wọ́n àti pé agbọ́dọ̀ ra ọmọ yìí. Ẹ bóyá jẹ́ nìyẹn. Ọjọ́ ìlà Adéjésù Peter Emmanuel wọ́n pọ̀ lárọ̀kọ́ ọmọkọ́mọ. Àwọn tí wọ́n ń pè wá lọ́mọkọ́mọ ní Àkàndé ọ̀gá òkòkò. Fún Máyégún bíríkìlà gbogbo Yewa North. Ẹ bá wa dárúkọ bàbá méjọ. bàbá méjì. Ẹ bá wa dárúkọ bàbá méjọ. Bàbá méjọ. Wọ́n ò jẹ́ kí n gbádùn. Wọ́n ò jẹ́ kí Omeyo gidi gan. A máa gbé bàbá méjọ sí ipò tí Sunday Adeyemo Igboho tó ní bàbá máa jẹ́ tó lè sí. Wé jẹ́ ni ẹ̀. Àṣẹ. Onígbà àtọ́lórí. Ẹgbà tí Yorùbá Nation bá láti mọ̀ pé Yorùbá Nation ti dúró tán pátápátá ó sì tẹ́wọ́ láti raise flag yẹn báyìí kábàbí bàbá yẹn ṣàwátì. Àṣẹ. Kábíyèsí wa olórí wa Kẹ́mi bàbá gbólórí torí ọjẹ́ ilẹ̀ Yorùbá ọjẹ́ ọba. Kábíyèsí wa nílùú Ìgbòho. ọba tó dúró dédé tí wọ́n ń ṣòótọ́. Ọjẹ́ kábíyèsí tó dúró fún ọmọ Yorùbá. Fáwọn Yorùbá Nation. Wọ́n sì ń ṣòótọ́ pẹ̀lú ẹ̀ wọ́n dúró dédé kábíyèsí wa dúró. Bàbá máa ní ó yẹ wá gbowó ẹ fi kún owó tẹ́ fẹ́ fi lọ rálì tẹ́ fẹ́ fi lọ mítìn so wọ́n dẹ̀ fàdúrà sí wa lọ ọdún kìí sí wa bọ̀ wọ́n dẹ̀ fi àyè gbà wá
pé ká máa ṣe mítìn bó bá ṣe wù wá. tẹ bá lọ tí ẹ bá ti dé bàbá ò ní ní sùn. sùn